FIJABI balokmo pandetele ararokun aliara orediye Ẹ̀rọ FIJABI ẹ má ṣe maro Ẹ̀rọ FIJABI abobiako Ẹ̀rọ FIJABI akobiri wawa wowo Ẹ̀rọ FIJABI. Ògùndàmọ́dé èmi ọlọ́yọ̀ lè pa ń èmi ọ̀jàlẹ̀ lẹ́bọ̀ tẹ̀ lẹ́yìn kọ́kọ́ burúkú ni mi ti bẹ̀yìn ajájẹ́ èmi làwọn ọmọ kàtí mú jèèyàn èmi tí mo bá lágbẹ̀rẹ̀ jà tí mo tọmọ wúdà mo fẹ́ rí sọ́fà mo ń sọ̀kò sábẹ̀rẹ̀ ẹ bọ́dé gbogbo ní yẹ bọ́dé pátá gbogbo iṣẹ́kíṣẹ́ tẹ́ ẹ bá ṣe ẹ mọ́ kó bọ̀ èmi Ògùndàmọ́dé iṣẹ́kíṣẹ́ tàjẹ́ bá ṣe o lè yọ kó ẹ bọ́dé gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe pátá ẹ mọ́ kó bọ̀ ẹ mọ́ kó bọ̀ omi kún lómi kò yẹ fọ́yà ẹ bọ́dé ìfá ìṣẹ̀ ìfá ìrọ̀ ìpínfọ́kùn lọ́rùn ẹsẹ̀ mẹ́ta sáré tọ́lọ́tọ́lọ́tọ́ là ń jà àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n pàjá ìyẹ̀fẹ̀ sán ẹ̀yà gbọ́ ẹ̀bọ́dẹ̀ ẹ̀yà ilé yá o ọbọ̀dẹ̀ fọ̀gbọ́n rẹ̀ gbẹ̀yìn àwọn ìyá mi nìkan wọ́n lẹ́kọ̀ọ́ sí ẹ̀bọ́dẹ̀ òkúta wọn ti yá o. Bọ́dẹ̀ gbogbo olú ìṣe wa kò ní lọ́wọ́ báyìí ẹ jẹ́ kí gbogbo èèyàn sá kìlọ́lọ́ ṣé ká gbóhùn mi tẹ́ gbọ́ lẹ́sẹ̀ sápamọ́lé ẹ fẹ́ mi rí ẹ gbóhùn erin ẹ fẹ́ mọ̀ta ẹ tí ì yọ lọ́bẹ̀ ayé pati kò yà gbóhùn ẹja ìfọyàfà ńlá mọ́ bí gbogbo gbà alájà mi lọ́lọ́jà gbogbo ẹ̀gbọ́n mọ́ lù olóṣà mi ti dé wá gbóhùn àjà tìkọ́ mi dé ọ́ kéwòn ọjà kẹ́ ẹ máa kọ́ mọ̀ wá bá mi ẹ mọ́ dé Ògúndádé olóyè lè wá ń ẹ fẹ́ mẹ́rin ẹ gbóhùn erin ni bẹ́ẹ̀ mọ̀ sà ẹ jí ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo dé ọ́ Ògúndádé dé ọ́ èmi olóyè lè wá ń èmi ò jálẹ̀ onílẹ̀bọ̀ tiẹ̀ lẹ́yìn kọ́kọ́ burúkú ni mi ti bẹ yí ajájẹ́ mi làwọn ọmọ kàtí mú jẹ èèyàn èmi tí mo bá lágbẹ̀dẹ jà tí mo tọmọ wúdá mo fẹ́ rí sọ́fà mo ń sọ kò ságbẹ̀dẹ ẹ bọ́dẹ Ògúndábẹ̀dẹ ti dé. gbogbo olú ìṣe wa pa lọ́lọ́ báyìí. ṣé àpẹ ti gbóhùn mi lẹ́sẹ̀ sá lọ ni àbí èwu ẹ̀wẹ̀ ẹ ti gbàgbé pé gbogbo ṣẹ́kíṣẹ́ tàjẹ́ bá ṣe olè ní oko. Ògúndábẹ̀dẹ ti dé ẹ̀yin aráàlú iṣẹ́ ni abẹ́ ń sí èrè ẹ bọ́dẹ. Ògúndá o. ara abo ni wọ́ o. Jàgùdà kwali. ọkùnrin ló fìdí ń di ọ̀kẹ́. alọ́kọ́ ló ń kígbe. ọmọ káàbọ̀. dákun ara abo ni ọ́ àti pé kí ló kọ aṣọ rẹ̀ ń lé aláró. Ìpàyẹ́ ló kọ̀ mi ọ̀wọ̀sàwọ̀sàwọ̀ ń sákì èyí tó ta ẹnu wàhálà ẹnu ni ẹni ọ̀pọ̀ mi ọ̀bọ̀ gbádùn àgùntàn tí ó kúrò lábìdí bẹ́ẹ̀kẹ́bẹ́ẹ́kẹ́ ọkùnrin lórí wọn. Ògúndálẹ̀ mi jẹ́ o èmi ò jálẹ̀ onílẹ̀bọ̀ tiẹ̀ lẹ́yìn kọ́kọ́ burúkú ni mi ti gbẹ̀yìn ajájẹ́ àràmọ́ kàtí mú jèèyàn èmi tí mo bá lágbẹ̀dẹ jà tí mo tọmọ wúdá mo fẹ́ rí sọ́fà mo sọ kò ságbẹ̀dẹ. wọ́n lọ agúnjìnà mọ́ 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 wá ní wàá kí ọ lọ́ni. mo fẹ́ jẹ́ kó o mọ̀ pé o ò lè rí nǹkan kan kó lọ lùlù yìí lónìí o ọkàn wá lásán ni o bá a bá fẹ́ fèjì ara rẹ jílẹ̀ bóyá kó o máa lọ bí o ti ń bọ̀ ẹ gbà mí. mórí mú ètè sọnù ìmí ẹran di èèyàn ó wá kí tèmi ń lọ àṣẹṣẹṣẹ yọ ọgọmù rẹ síjú wo lódùmarè igi ọwọ́ ṣe wẹ́ ìjọ kìnìún àná ó ti gbàgbé pẹ́nu àrò lóṣù. kọ̀ǹkọ́ ìbìnà ní mọ́dà kọ̀ǹkọ́ ìbìnà ní mọ́dà èmi ò ṣe mú fagbá bẹ́ẹ̀ mo ṣe mú fagbó mo ti jáwé kí ló fi mí ṣe ọjà gẹ̀rẹ́ ní kù mí kì í ṣòní tọ́bálẹ̀ lákọ̀ọ́lá ọ̀la ò tán lé ayé bóyá ọmọ. ó ti wá gbàgbé ni èpè ọyẹ́ ló wúkẹ́ ọyẹ́ wùkẹ́ ọyẹ́ ló fọmọ Òdùmarè àfàlọ́fàlọ́ báyìí nítorí èmi ni ikú ní bá wọn nọ́jà ọ̀sán gangan àrùn ṣe bẹ́ẹ̀ ó bá wọn nọ́jà ànádálẹ́ àwọn méjèèjì wọn lọ rè jáwé ọlọ́yin ayé ìjọ tí wọ́n fojú kéré ọlọ́yin ọ̀hún ni wọ́n lọ èní gangan lọ sùn ní. ògbólógbò sùn ní múnyá ògbólógbò àgbàdì ìgbìtà rẹ ògbólógbò egun ní tàwọ̀tàwọ̀ nínú aṣọ parada. ẹwọ ìgbàgbọ́ ilẹ̀ mú wa ilẹ̀ mú wa. ilé ọ̀gá yẹ o afọkọyẹrẹ alápòkà olóló olóhùn gbẹdú wà ló ń gbọ́ mọ́ mi bíi kàlùkàlù má ń pẹ́ mi báyìí o mo mugun bọ yíká yèmí ó lè gún mo gbé yẹ̀kì àpá òmé sóògùn odidi tí mo bá wọn gbá pa ọ̀sẹ̀ ni mo fi gún òwò gọ́gọ́ là bọ́jọ́ tilẹ̀ kò gbúdọ̀ tilẹ̀ arọ́ tilẹ̀ kò gbúdọ̀ tilẹ̀ kò ọjà èèwọ̀ òòṣà wèrè sá. bó o bá lọ gbọ́ agbọ́n bẹ́ẹ̀ lèmi tó dúró tòótòó alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé tẹ̀ ságbede méjì ayé tòun ọ̀hún ìwọ̀n ajíwẹ̀dù ẹ̀sìn mọ̀ nǹkan ògbúdọ̀ wẹ́ tiẹ̀ láàjì gbẹlẹgẹdẹ rẹ bá wá ta igbó ká gbòǹgbò atakùn já lọ bọ̀. ìrọ̀lọ́pá ayé tó ṣẹ̀mí òlóró ìgbé tó ṣẹ̀mí ọ̀lẹ́gẹ̀ àlámà tó ṣẹ̀mí ọ̀rọ̀ lọ́mọdé bá ní wá irú wa bá gbogbo. Àdó
àdó jámọ̀ ìwọ báwo ìwọ kẹ bẹ́ẹ̀ bá gbógun wọ́n fi yín jógun bẹ́ẹ̀ pọ́gàn gbogbo yín pátápátá ni wọ́n padà nù. Maro sumoi para Mota kete mongore aye Uju koko mama fo Mama fo Agwansa ikamudumse Ojo lokore kubo kubo Amade puro kochwe Shekutiemo Ojo kololuwe Wede pani Ojo lokore kubo kubo Amade buroko Owenyi wa Koma pocha kala luere pani Koma pocha kalure pani Pomo chasiyo Agbede meje ohun ayé tọ̀run Àyípadà bẹ̀rẹ̀ ayé Sọ́sọ́sọ́ lásán mi ò sọ́sọ́sọ́ lásán rere dòfà Mogogere kọjá ìwé Ọjọ́ kòkó mama fọ́ Mo dákẹ́ tí mo ń wo rere ayé Marosumoi para Mo dákẹ́ tí mo ń wo rere ayé Marosumoi para Mo dákẹ́ tí mo ń wo rere ayé Ojú kòkó mama fọ́ Mama fọ́ Ìyá mi FIJABÍ ọmọ ajé ni fújà akọnibìnrin tí ò ṣe gbéná wojú iná gorí ilé fẹjú kòkò òkè tìrì má wò bẹ́ẹ̀ bá bínú wọn á ní kí wọ́n rúbọ bẹ́ẹ̀ àfàìbínú yín wọn á ní kí wọ́n ṣètùtù
ẹkùn àlùjọ̀nnú náà máa jàbí èpè. Ìyá mi, èéfín ọdẹ ò máa jẹ́ kí ara ro òkété mi nísà. Mo kànkùn, àmọ́ ìkéré ò gbà kílẹ̀kùn ó ṣí. Bẹ́ẹ̀ erùpẹ̀ lè òye kígbe wípé tọba làṣẹ. Ìyá mi, ara ni mí. Adunni ará ìlágbẹ̀dẹ, ọmọ awórin tó ríran, ọdẹ mi ò dédé finá mọ́sà nítorí àtijú kété rẹ̀. Bí kò ṣe wípé ìbànújẹ́ ni fún májèsí kó tójú ìyá rẹ̀ rọrùn. Bí mo lógún ẹrú, mo ní fọ́mọ ni. Bí mo níwọ̀fà ọgbọ̀n, mo ní fọ́mọ ni. Ìyá wa ẹ jọ̀ọ́. Ìyá wa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ìrora yìí pọ̀. Ọmọdé ni mí, mi ò mọlé olódì mi. Májèsí ni mí, mi ò mọ̀yà ìgbọ̀rọ̀ kó ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́. Fọláwẹ̀, ọlọ́mọdé ni ò mọlé olódì. Àwọn ọmọdé rẹ̀ gbọ́n ọgbọ́n láti fi ẹnu fẹ́ná kíná léjù. Wò ó ti fi ewé sẹ́nu. Ó sì di dandan kó ríjò òdì. Wò ó, mo mọ̀ọ́mọ̀ máa fara ní ẹni kí n tó wá gba ẹ̀mí kúrò lára rẹ̀. Ọkọ mi ńkọ́? Ó mọ bí mi, ebó mo gbẹ́rù sórí. Ọkọ mi ló rù sórí. Àdèkẹ́, láti bí ọ̀sẹ̀ kan ìrọ́kọ mi. Ó wá lòun ló gbẹ́rù sórí. Ó mọ̀ bàjẹ́ o. Ọ̀sẹ̀ kan péré bí mo ṣe bó ti kó ṣùpá mẹ́fà. Òṣùpá mẹ́fà. Ìnírọ́kọ mi. Àdèkẹ́ ò bàjẹ́. Ìyá rẹ lọ sí jọ. Láyéláyé rẹ ó sì tún gbọdọ̀ dárúkọ ìyá mi mọ́. Èmi? Àdèkẹ́, láyéláyé mi kí n má dárúkọ ìyá rẹ. Tí n má dárúkọ ìyá rẹ kí ló ṣe? Gbàdúgbàdú ó gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀. Ìyá rẹ lójú. Wo. Oníbàjẹ́ ọmọ. Ó sọ́ra rẹ. Sọ́ra rẹ o. Sọ́nà mi. Wo ní ṣe mẹ́wàá fún ọ. Ó ṣe mẹ́wàá fún ọ. Kí ni ṣe yìí? Ẹ dákẹ́. Ẹ ti yọjú. Ayé ti gbèkú lọ́dọ̀ yín. Ó ti fẹ́ máa nípọ̀ láyà bí ìrà. Olówó yín ti jẹun yóò tán ní ìsín. Erégele ní í ṣe káàkiri. Àfíà kí ẹ máa lọ. Ẹ parẹ́. Irú ròǹbòrùn. Kí ló dé láàróyè? Èṣù láàlú ògiri oko. Ó ní oríta àbàṣọ lórí. Kí ló dé? Má ṣe mí. Má ṣe lé mi. Ibi o ti ń bọ̀ ni ó máa lọ. Ẹ̀yin wo? Ẹ̀yin kẹ̀. Kọ́ lọ́ọ̀bì kankan o. Àfi tẹ́ ẹ bá fàágùn. Ẹni bá sì fàágùn ọ fàfàkùfà ni. Bẹ́ẹ̀ bá sì fàfàkùfà ẹ fà wàhálà. FIJABÍ balọ̀pọ̀ pàdé délé ara lọ́kùn àní ara ò rẹ̀ dìyẹ. Ẹ̀rọ FIJABÍ. Ẹ má ṣe má ro. Ẹ̀rọ FIJABÍ. Àbò bí akọ. Ẹ̀rọ FIJABÍ. Akọbìnrin wàwà wò. Wo àwọn olórí ibú gbogbo tán láwọn ń ro gbogbo bíi tán gbo ẹgbẹ̀lẹ́mùkú owó lọ́wọ́ mi bàbá sì láàsánwó ní ìsìn
wọn ò làákìn ọlá tó dé. gbogbo nǹkan tá a bá sà ń ṣe ẹjẹ́ á máa rántí àtúbọ̀tán. Akínọlá ọ̀rẹ́ mi. Akínọlá. Àrẹ̀mú. Ọ̀dà báwọn mo ti rí ọ. Àrẹ̀mú inú oko pákí mo wà. Akínọlá ó ti ṣẹlẹ̀ o. Kí ló dé? Akínọlá ọ̀rẹ́ mi gbà mí ó ti ṣẹlẹ̀. ẹja ní àbákan. ẹja ni o. pàgà. ẹja ni Akínọlá. bó lọ ti rìn. sórí wọn ní ìyàwó mi ò lè dá bímọ ọlọmọhùn mi ò lè dọmọ bí o bí àfi ká ṣiṣẹ́ abẹ fún. iṣẹ́ abẹ bíi ti bó. a ti wá ṣiṣẹ́ abẹ kọ́ ní ọ̀ràn àmọ́ wọ́n ní kó tó lè dáwọ́lé kó fẹ́ ṣiṣẹ́ abẹ fún a gbọ́dọ̀ ní láti san 10,000. kí ló dé? àmọ́ 10,000 bíi ti bó. ọ̀rẹ́ mi bí n ṣe ro mo ròyìn o ìní 1,000 lọ máa ti wá sọ 10,000. bó wa lọ wá ti fẹ́ ṣe báyìí lè dùn. ṣàánú mi mójójó tì mí. ojú òkú ní tì ọ́. eré ọ̀hún náà ń gbó sáwá bá ọ̀rẹ́ mi Akínọlá bòmí láṣìírí yá mi 10,000. gbà mí 10,000. Akínọlá bọ̀rọ̀ jẹ́. ẹni ẹ bá sùn tí náà là ń jorun pálù ọ̀rẹ́ mi ṣàánú mi o ò ní fojú sunkún aya rẹ o ò ní sọmọnù gbà mí 10,000. àmì àkúní sọmọnù àní sọmọnù àní sayanu ojú ẹlẹ́dàá rẹ sì àrí mi. ẹran mọ̀ ó kúlu àìrọ́ bẹ o. ká níbi ọ̀rọ̀ tó ń sọ yìí ká níbi ìjẹta tàbá náà ni mo fi elédùn àbúra ẹgbẹ̀lẹ́mù kún owó ń bẹ lọ́wọ́ mi àmọ́ ó sàrílẹ̀ ọ̀rọ̀ ojú ilẹ̀ ńlá sa gbogbo àwọn alágbàro mi náà ti gbowó lọ látàná. mo gbé mo dára nǹkan ṣe mí Akínọlá ṣàánú mi ìfẹ́ fojú sunkún ọmọ òun mi kì í mọ̀ gbọ́n ni o. ó dé bá mi po Akínọlá kí wàá là á ti ṣe bá bó là á ti ṣe. mọ mi bí o. wo ọ̀rẹ́ mi bọ́rọ̀ bá kanlẹ̀ tó tún kókè ó tún níbi kan àgbè ká. sí àwọ̀ ọ̀rẹ́ mi. wo fìjàbí wa ń kọ́. fìjàbí. bẹ́ẹ̀ni èmi fìjàbí ni jọ gbọ́ bí ọ̀rọ̀ jọ gbọ́ bí ọ̀rọ̀ akọni obìnrin tí kò ṣe é wò lójú ni mí iná gorí ilé fẹjú tótó òkè tí rí bá wò ó ẹ̀mí ẹ̀kú àlùjọ ní ọmọ àjàbí èpè. mo gbọ́ bí kò fẹ́ yáwó. bẹ́ẹ̀ ni ìyá wa torí owó ọ̀hún gan-an ló gbé adé àyín. sẹ́yìn méjèèjì lè fẹ́ yáwó ni. rárá o ọ̀rẹ́ mi Àrẹ̀mú òun ló fẹ́ yáwó ọ̀hún mo sì mọ̀ wípé bàbá tòkó dọ́dọ̀ yín àárẹ̀ rìn jáde yá wa. Àrẹ̀mú ń gbọ́. ìyá wa bẹ́ẹ̀ ni mo fẹ́ yáwó ẹ ṣàánú mi ẹ dákun ẹ gbà mí lágbàtàn ẹ ṣàánú mi. kódà kí ló fẹ́ fowó ọ̀hún wọ́n ṣe. aya mi ọmọ òun mi òun ní ń rọbí lọ́wọ́ nílé ìwòsàn wọ́n sì ní ò lè dánmọ bí wípé àfi tí wọ́n bá ṣiṣẹ́ abẹ fún àti wá ṣiṣẹ́ abẹ òun ò ní ìṣòro nù ìṣòro tó wá ń bẹ́ẹ̀ ni pé wọ́n ní kí wọ́n tó lè dáwọ́lé àti ṣiṣẹ́ abẹ fún pé àfi ká kó 10,000 sílẹ̀ 10,000 ọ̀hún ni mò ń wá kiri ó tó fi gbé mi dọ́dọ̀ yín ẹ ṣàánú mi ìyá wa. bí n bá gbọ́ dáadáa o ò fẹ́ kíyàwó rẹ kú tòun mọ́. bẹ́ẹ̀ ni ìyá wa ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́. ó dáa kún ìyá olówó ọ̀hún àmọ́ ìgbà wo ló máa dáwọ́ òun padà. ìyá wa ní kété tá a bá ti kọ́ ọmọ jáde tán lẹ́yìn ọjọ́ 7 kété ni ó dowó yín padà kẹ̀sì máa wá wo ìyá wa kí wá sójú owó nìkan ni ó dá padà o òun dá padà tèlétèlé 12,000 ni ó fi dá padà fún yín bẹ́ẹ̀ ni ìyá wa. Akínọlá ìyá wa ọ̀rẹ́ rẹ máa ń ṣèlérí. ìyá wa ọ̀rẹ́ mi Àrẹ̀mú ìsọ̀lẹ̀
ẹ wo bó ti wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe ní kété tá a bá ti ṣèkó mọ tán lẹ́yìn ìjọ mẹ́jọ yóò kówó yín wá yóò tún fèlè lé ẹ wo ìyá wa ẹran ní fọwọ́ sọ èyí ṣe gùn yóò kó wá bó ti wí ẹ ṣeun. ó dáa ń yọ níwọ̀n ìgbà tó ti ṣèlérí pé ó dá owó mi padà tí mo bá ṣe ìkómọ tán àmọ́ Àrẹ̀mú ó ń gbowó mi o. ìyàwó ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ṣàánú mi ẹjọ́ ara ni mí. àwífún ni kó tó dá ní àgbàjàkadì wọn ní ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ ìyẹn fún arọ tó bá gbọ́ ṣé mi ò wí fún ọ. mo wí fún ọ pé ń gbowó mi mo wí fún ọ pé owó mi kì í súkàsẹ̀ àbí ń wí fún ọ mo wí fún ọ ọkọ̀ fẹ́ ju ìyá ayá máa sọ ni èmi náà sì ní bẹ́ẹ̀ mu ní kékeré wá gbọ́ mi o àǹfààní kan ni mo lè fún ọ wípé kó o ránṣẹ́ pé Akínọlá kó lọ bá àwọn ẹbí rẹ kí wọ́n wá bí wọ́n ṣe máa sanwó mi kí ọjọ́ mẹ́fà tó pé bí bẹ́ẹ̀ kọ́ pẹ́pẹ́ yẹ apọ̀mọ́ ọkà fẹsẹ̀ méjèèjì múlẹ̀ òjò tí oṣù á bẹ̀rẹ̀ sí ní rọ̀ tó bá wá fi lè rọ̀ bó o bá wá dẹ́jà ìwọ má sanwó yẹ kí ọjọ́ mẹ́fà tó pé ohun tójú ẹ̀ bá rí ni kò fara mọ́. ẹ ṣàánú mi yíyá bá kẹyà wa. ìyá wa ẹ dákun ẹ síjú àánú wò ọ̀rẹ́ mi tí ì bá ṣe ohun tó ṣẹlẹ̀ sí ohun tó dá mi lójú ni wípé yóò ti kówó yín wá kó tó di ọjọ́ tó dá ìyá wa ẹ dákun ẹ bá síjú àánú wò ẹ dákun ìyá yìí pọ̀. kí wàá ní nǹkan tó ṣàrẹ̀mú tí mi. ìyá wa mẹ́wàá ṣe nǹkan ṣe ikú pa alábàáhùn tíkétíké ikú pa kàmùdù tó ń tó orún rẹ̀ ìyá wa ikú pa ìyàwó Àrẹ̀mú tó ń tọmọ inú rẹ̀ ìyá wa nǹkan ṣàrẹ̀mú. ikú pa ìyàwó Àrẹ̀mú ìgbà yẹn wọn kọ́ sọ fún mi èmi ẹ wọ́n mọ̀ pé nǹkan tó ṣe òtó nǹkan èmi Fìjàbí màá wá fún ní ọjọ́ mẹ́fà kó tó dówó mi padà. Akínọlá bó o bá nífẹ̀ẹ́ ọ̀rẹ́ rẹ dájúdájú bí wípé owó mi kọ́ mi lára kí ọjọ́ mẹ́fà tó pé bí bẹ́ẹ̀ kọ́ Akínọlá bí bẹ́ẹ̀ kọ́ ara ń ta mí o n sì ní fẹ́ kí ara ta mí lójú torí tó bá fi lè ta mí lójú n nu wojú ẹnikẹ́ni. ìyàwó rẹ̀ la ló kú toyúntoyún ìyá wa ẹ wo kó tó di tàn tójú ẹ jẹ́ ìrè wá wọ̀rọ̀ kan fi ṣàdá n kò wọ̀ wá ìyá wa ẹ dákun ẹ má jẹ́ ó ta yín lójú ẹ má jẹ́ ó ta yín lójú ẹ má jẹ́ ó ta yín lójú ìyá wa ẹ má jẹ́ ó ta yín lójú ìyá wa nǹkan ṣe ní o. ẹ̀yin ìkà ọ̀dájú aláìmoore ẹ̀dá èèyàn játijàti. dákẹ́ tó o bá fi lè ó nìkan pa ẹ́ dànù. àsìkò tí tó. ọlọ́mọ jẹ́ nípa bàbá ń lò. bàbá wa Ipaye. Akínọlá ewu lọ́sàn-án sí òsì. ewu tẹ wo bá mọ̀ ká mọ́lé òun ní jáde ọ̀sán. Àrẹ̀mú ni o. kí ló ṣàbúrò mi. Àrẹ̀mú ni o ìyàwó rẹ̀ ní ń rọbí
náà sì sọ wípé wọn ò ṣiṣẹ́ abẹ fún ni wípé tán bá rẹ́gbẹ̀rún 10 wọn ò ní ṣiṣẹ́ abẹ ọ̀hún kò sì tíbi tá àwòwò ọ̀hún dé. ṣáà dọ́dọ̀ mi. bàbá ọkàn wa ló fò àfìgbà tá a dọ́dọ̀ fìjàbí yá wa lówó ọ̀hún lóòótọ́ ó sì dájọ́ fún un pé ní kété tóun bá ṣe ṣèkó mọ tán lòun ò dówó ọ̀hún padà àmọ́ bàbá wa omi dànù àgbẹ̀fọ́ ìyàwó Àrẹ̀mú búkú toyúntoyún. tí mo sì wà láyé mo ń gbọ́. òun ló fà á tí Fíjàbí fi kó àwọn kìdì kan kú tí wọ́n ní ọ̀rẹ́ gbọ́rẹ̀ mi wá nulẹ̀. bàbá wa inú àhámọ́ Fíjàbí òun lọ̀rẹ́ mi wà báyìí o. Fíjàbí. bẹ́ẹ̀ ni ó sì ti fún ọ lọ́jọ́ 6 péré ọjọ́ 6 òun ti kú ọjọ́ 4 báyìí. ó ní bóun ò bá rówó ọ̀hún yóò gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. ẹwọ òdi aṣọ ni kọ́dà òdi àdáni pẹ̀lú ṣé àmọ̀ àbúrò mi làrẹ̀ mú ni. ó lò mọ̀. ìyá lára mi ajájá ń jẹ ọyá mọ́ lọ. Ìfìjàbí ọ̀rọ̀ ń ṣẹ́ mi láìpẹ́. ẹni mọ̀ lọ. a ní ọmọ lọ. bàbá wa pàyẹ́ ẹ mọ Fíjàbí dáadáa nínú ìlú yìí pé kì í fowó ṣeré. dákun tá sinmi bá ń sinmi sí òní mọ. ṣé Fíjàbí ò lówó ọ̀dá mi mọ́ ni àbí yóò gbọ́ ohùn mi yóò sọ fún wọn ògbóhùn. bàbá wa Fíjàbí mọ̀ ṣẹ̀rọ̀ rírọ̀. ó ní ọmọ lọ wá gbọ́ àtiwọ́ àti Fíjàbí bí nǹkan kan bẹ́ẹ̀ lè ṣàbúrò mi gbogbo yín pátápátá lẹ́kù. nǹkan ò ní ṣe. gbogbo yín lẹ́kù. nǹkan ò ní ṣe. Fíjàbí èmi ọmọ ṣe o. Fíjàbí Ìpàyẹ ló fi àròkọ yìí ránṣẹ́ sí mi. bẹ́ẹ̀ ni ìyá wa wọ́n ní kí ẹ tú ọmọ tí ó wà lágbàlá yín sílẹ̀ ní kíákíá bí bẹ́ẹ̀ kọ́. bí bẹ́ẹ̀ kọ́ kí ni? sọ̀rọ̀. bí bẹ́ẹ̀ kọ́ gbàdúgbàdú gbọ́wọ́ àgbàdo lọ́wọ́ yín. Ìpàyẹ ní gbàdúgbàdú yóò gbowó àgbàdo lọ́wọ́ mi. bẹ́ẹ̀ ni ìyá wa. ó dáa. ó ní tú ọmọ náà sílẹ̀ ní kíákíá kódà yàjòyàjò ní ìfìṣì ìwọ máa relé kó o tó délé owó ti bá ń bẹ. kí bàbá o ẹ ṣeun ìyá wa. bá ń wí fún wọn pé mo ró níṣẹ́ wọn o. ẹ ṣeun. Àrẹ̀mú. Ìpàyẹ ló ránṣẹ́ o ló ní tú ọ sílẹ̀ ní kíákíá bẹ́ẹ̀ sì ni mi ìfẹ́ wàhálà Ìpàyẹ o nítorí ẹ̀ bó ṣe ní ìwà àtúwọ́lẹ̀ o lè tètè mọ́ ọ lọ. ẹ ṣeun ìyá wa ẹlẹ́dàá mi ò ṣe o aya mi ọmọ mi ò ṣe tó sùn lọ́rùn ẹsẹ̀ ìyá mo dúpẹ́ o ẹsẹ̀ gidi gan. ẹ̀yin ọmọ. ó ìyá wa. ara ń ta mí. ara ń tà wá gan kódà ara ń kọ́ wá pẹ̀lú. mo mọ orí bẹ́ẹ̀ tára wọn tà yín ẹ̀yin náà fi tà yán. Fíjàbí Fíjàbí obìnrin ogun wọ́n fagùrù ló fagbá wọ́n jẹ́ dùgbẹ́ tóbi lókè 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 ó jalè olóyè ní Fíjàbí gorí òkun ó pàǹtẹ́ ìtẹ́lẹ̀ ọ̀rọ̀ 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 ọ̀rẹ́ dìjà. Fíjàbí ò ti ṣe yín dá. Fíjàbí wọ́n ní kó má ṣẹ̀mí ọ̀ṣẹ̀mí ayọ́ tó ṣẹ̀mí òdòdó ìgbín tó ṣẹ̀mí òlẹ́gẹ̀ aláwọ̀ tó ṣẹ̀mí òdòdó bá lè bá ní. Fíjàbí wọ́n ní ọmọ pagún òsì pagún wọ́n ní ọmọ fi kú bọ́ọ̀lì ọlọ́ọ̀gbọ́n ọ̀fẹ́ fi kú bọ́ọ̀lì òsì fi kú bọ́ọ̀lì ó ṣe yín tán Fíjàbí ó ṣe yín tán ó sì ká mi lẹ́yìn ọ̀kan ọ̀ká mi lẹ́yìn ọ̀kan Fíjàbí wá wọ́ gbùdùgbẹ́ tó lọ́ọ́ lókè dẹ̀dẹ̀ ni ó ṣe ká àti jábá tọ́wọ́jáwọ́tá lọ́tàbára ilé lọ́tàbára ọkọ̀ tó ní yẹ́ta àlejò ní ọ̀pára káàkiri
ẹ sọ fún gàdúrà kí wọ́n ṣàgbéjẹ́ mọ́ wọn kájọ sọmílá kọ́ bá bàbá mi àrọ́ kí nàyànnà yàn ṣàyànnà kọ́ bá bà nani ọba ìjìnlẹ̀ sọ ìdìbò kọ́ bá bà fúdi aládé kó yàn bá bà tọ́ lójú kọ́ bá bà tọ́ lẹ́nu kọ́ bá bà fífẹ́ kúfẹ́ pààyà sọ́lẹ̀ lẹ́kọ̀ọ́ ìkíṣe lọ́kọ̀dọ̀ yọ̀dẹ̀jọ́ paralé ajá tí yóò gbẹ̀rù ọ̀nà ọmọdé ìlú wọ́n máa sa lágbàlágbàlágbà bẹ́ẹ̀ alágbà ò ní sàkúnara ìjàbí kankan ti ń lọ́mọ ìka ìjàmbá ọ̀. Fíjàbí Fíjàbí obìnrin ogun wọ́n fa gùrù ló fa gbọ́ wọ́n jẹ́ dùgbẹ́ tóbi lókè ó jalè olóyè ní Fíjàbí gorí òkun ó pàǹtẹ́ ìtẹ́lẹ̀ Fíjàbí Fíjàbí obìnrin ogun wọ́n fa gùrù ló fa gbọ́ wọ́n jẹ́ dùgbẹ́ tóbi lókè ó jalè olóyè ní Fíjàbí gorí òkun ó pàǹtẹ́ ìtẹ́lẹ̀ Fọláwẹ̀. Ìyá wa. Bọ́bí. Ìyá wa. Mo rí wípé òǹgbẹ á ti máa gbé ọ. Bẹ́ẹ̀ ni ìyá wa. Gbà kó fi rẹ òǹgbẹ. Ẹ ṣé ìyá wa, ẹ ṣé ìyá wa, mo dúpẹ́ ìyá wa, ẹ ṣé. Èmi Fíjàbí, jọ gbọ́ bí ọ̀rọ̀, èmi aláǹtakàrà òye mọ́ta. Ni ara ta wá o kódà ara kan wá pẹ̀lú. Tí ó bá rí bẹ́ẹ̀ ẹ gbé Fọláwẹ̀ lọ sí kòtò tí a gbẹ́ lọ́sàn-án yìí. Tí ẹ bá wá débẹ̀ ẹ gbé sínú kòtò ọ̀hún kí ẹ wá da yẹ̀pẹ̀ bò kí ẹ wá mú kòkò yìí kí ẹ fọ́lé lórí. Tí ẹ bá wá ṣetán kí ẹnikẹ́ni má ṣe bójú wẹ̀yìn. Bí ẹ bá wá rí ẹnikẹ́ni tó fẹ́ bójú wẹ̀yìn ohun tí ojú ẹ̀ bá rí ni kó fara mọ́. Ó ti di ṣíṣe. Ilẹ̀ o afọkọyẹrí alápò eré tí àwọn ènìyàn ń pè ní alápò ìkà dákun n tó gbóúnjẹ lẹ́nu rẹ̀ nítorí Fọláwẹ̀ ọmọ làgbáyé tí mo fi sọ́dọ̀ rẹ̀ ni mo ṣe wá. Dákun bá mi yọ̀ǹda ẹ̀ ó níṣẹ́ tí mo fẹ́ ní kó jẹ́ fún mi. Ní kété tó bá sì ti bá mi jẹ́ ṣé ọ̀hún ń dá padà wá sọ́dọ̀ rẹ̀. Ọjọ́ tí a bá pẹ́ gúnlégún jẹ́ ọjọ́ tí a bá pín ọ̀rọ̀ lọ́rọ̀ jẹ́ Fọláwẹ̀ ọmọ làgbáyé o. Fọláwẹ̀ ọmọ làgbáyé ará àjọwọ̀n ọmọ àlàró kò gbẹ́dọ́ òkúrin wò ó níṣẹ́ tí mo fẹ́ kó o jẹ́ fún mi. Mo fẹ́ kó o bá mi lọ sí ayé kẹta nílùú àwọn àkúdàáyà kó o lọ bá wọn jẹ kó o lọ bá wọn mu
títí dìgbà tí wọ́n á fi nílò rẹ̀. Ó yá gbéra. Ilẹ̀, mo dúpẹ́ o. Ojú ọlọ́kọ rẹ̀ kúbọ̀kúbọ̀. Ẹ dákun, ṣé ilé àkúdàáyá ni mo wà yìí? Kò máa pọ̀ ọjọ́ ká lọ́lọ́wẹ́rẹ́ pani. Kò máa pọ̀ ọjọ́ ká lọ́lọ́wẹ́rẹ́ pani. Fọwọ́ já sí yọ. ọ̀nà làákò fìjàbí àṣebi ojú rẹ̀ rè níwọ̀ mo ní ọmọ afẹnufẹ́nà o sì fẹnufẹ́nà o ti gbàgbé pé fẹnufẹ́nà sojú ara ẹ̀ ló fò ní sọ gbàgbé ni. irú ọlọ́pàá ìyá náà máa wo lẹ́yẹ̀mú agbára pọ́wọ́ mi ọ̀tún wọ́n ní kí ni mo fi ṣe mo ní mo fi kọ́lẹ̀kùn àwọn àgbààgbà ọ̀rọ̀ mi ò lè yọgbẹ̀rì àwọn nìkan ló lè yẹ wọ́n gbọ́ mi dáadáa lónìí èmi fìjàbí ti kọ́lẹ̀kùn òde ayé kí tó ọdún ṣí sílẹ̀ fún ọ. fìjàbí kí ni tó fi kàn. mo kọ́ níbi tá a ti rí gbá tá a ti rá mi. kí ni tó tún fi kàn. mo kọ́ níbi tá a ti rá mi tá a ti rí gbá. lẹ́yìn ìgbà náà ńkọ́. mo kọ́ níbi tá a ti rí gbá takọtabo tá a dá kọ̀kọ̀ mọ̀. fìjàbí tá ń sí ọ̀jìnà tá ń gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro. kò lè yí ọ ó dìgbà tó bá tó yí adìyẹ nílé yìí kó tó lè yí ọ. ìpàyé àbí kí ni wọ́n ti ń pè mélòó làwọn wọn nílé alára mélòó làwọn wọn nílé ajérò mélòó làwọn wọn nílé ọwọ́rọ̀gbọ̀ àgà mélòó làwọn àwọn ìyá mi òṣòròǹgà mélòó ní káwọn wà rẹ̀ fà. fìjàbí ajá ìsìn ò tí mọdé ṣe àgbo ìsìn ò ní lọ́rọ̀ lọ́rùn agodóńgbò ẹṣin rẹ ò tí mèrè sá mẹ́rìndínlógún làwọn nílé alára mẹ́rìndínlógún làwọn nílé ajérò mẹ́rìndínlógún làwọn ní ọwọ́rọ̀gbọ̀ àgà alágogo mẹ̀sì ẹ̀lẹ̀ mẹ́fà ní tàwọn wàrẹ̀fà bàbá àwọn àgbà mẹ́ta ní tàwọn ìyá mi òṣòro mọ̀nìgà kò dúdú kò pupa kò ṣe rakọrakọ ń tẹ́yà àwọn ìyá mi àgbà mo ṣá wọn nílé alára alára wọn jọra mọ́ ń lọ́wọ́ mo ṣá wọn nílé ajérò ajérò òjò jìnnà lọ́wọ́ mi mo ṣá wọn nílé ọwọ́rọ̀gbọ̀ àgà alágogo mẹ̀sì ẹ̀lẹ̀ mo gbá yóò mo jòkólé mo ṣe ti wàrẹ̀fà bàbá àwọn àgbà táwọn ìyá mi ò kọ́ mi létè mọ́ mọ́ dájú ìwọ èyí lára yẹ mọ́ o iná mọ́ o mo ṣẹ́fẹ́ṣẹ́fẹ́ mo retí òkú lọ́ọ̀rì ṣẹ́fẹ́ mo sóde mo retí òkú lọ́ọ̀rì ṣẹ́de mo pàdé àwọn àgbààgbà kan tẹ̀gẹ̀rẹ̀ tí wọ́n tẹ́ mi olókùsẹ̀ ní ajé ńfà ọmọ àṣẹbí kó mu jẹ ní tí n bá ṣe kò ní wù mí ìrírí àwọn kì í wù dà. ìwọ wo ìwọ kẹ ìkọ̀kan tọmọ wọ́jọ ní gbogbo ẹ̀yìn àṣẹbí pátápátá lẹ́jọ́ dànù. Ìpàyẹ kò ṣe wàhálà yìí wà pọ̀jù ó má para rẹ̀. Fìjàbí ṣé bí mo ti pa ọ́ ni. Ìgbà ni wọ́n pa ẹnì kan ń pa ọ́ wá gbọ́ mi o adú ọrùn rẹ̀ èèwọ̀ rẹ̀ nu. Fìjàbí sórí ìsàlẹ̀ lọ́hùn tó bá ti bọ́lẹ̀ lórí òkè igi tó kàn ńlá tó wà lẹ́yìn rẹ̀ ibẹ̀ làwọn tó kùn rẹ̀ wà tí wọ́n ti ń jẹran lọ́wọ́ kọ́ máa lọ elédùn ọ̀sọ̀ lọ. Ìpàyẹ ọdún ó ṣe ọmọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ èmi náà wàá fẹ́ kó lọ lásán nítorí o ti ṣe mí lóore èmi náà sì gbọdọ̀ ṣe mí.
Gbà. Kí ni kí n fi ṣe? Wọ̀ sọ́run. Ẹ̀yà mọ̀ wá wí tẹ̀lé mi báyìí. Abatapa. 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 Abata tí àlàpà tí apá tí a lè pa tán ni mí. Abata tí àlàpà tí apá tí a lè pa tán ni mí. Tí a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan. Tá a bá gbọ́ ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ọ̀kan. A máa ń gbé jùlẹ̀. Àgbélẹ̀ ni. Ṣó ti tán? Ó sì kú o nítorí ó léwu. Mo gbọ́. Ṣó wá rí nígbàkigbà tí kinní ìbá sì ń bẹ lọ́rùn rẹ̀ o gbọ́dọ̀ fojú kan àkúdàáyà. Àkúdà. Alààyè lèmi kò sì sí ohun tí alààyè fẹ́ máa bókù fà èmi náà ní bókù fàfàkùfà kò sí ntọ́kàn mi. Kìlọ̀ nìyẹn o. Ẹ ṣeun. Lápáta ni yèyé ògún àdínàkó ni yèyé ẹ̀jẹ̀ ògidì ní ìṣẹ̀yà gbọmọdégún báyìí mi làbájí adé ògidì òjì rẹ ọba rẹ wọlá ibi ojúmọ́ ti mọ́ wáyé díẹ̀ fún Ọ̀rúnmìlà bàbá tí ọ̀nà lè fẹsẹ̀ ní ọmọ Olódùmarè níyàwó ọ̀nà ọmọ atẹ́nu gbẹdẹgbẹdẹ fún ìsàpèjì ọdún yọdún oṣù jọ́sù sànìyàn bínú ọfà àwọn ọmọ ìsílẹ̀ ọ̀nà lè sábà Olódùmarè èmi ń pamọ́ nìkan ọmọ Ọ̀rúnmìlà sànìyàn tàtí òkúrẹ́ ò sànìyàn Ìpàyé èmi ń pamọ́ nìkan yìí ọmọ Ọ̀rúnmìlà sànìyàn tàtí òkúrẹ́ sànìyàn èmi ń pamọ́ nìkan ọmọ Ọ̀rúnmìlà sànìyàn tàtí òkúrẹ́ sànìyàn. Ẹ̀yin aráàlú mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o Fọláwẹ̀ ó ṣe gidi gan ni ó kú iṣẹ́ tí mo rẹ̀ ó ṣe gan ni ó lè má. Ẹbí Fíjàbí ẹ̀mí ará ń tàtà ròyé bá. Fíjàbí Fíjàbí obìnrin ogun wọ́n fẹ́ kúrú ló fẹ́ gbọ́ wọ́n jẹ́ dùgbẹ́ tóbi lókè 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 o wọ́n jẹ́ ní olóyè ní Fíjàbí gorí òkun pàǹtẹ́ ìtẹ́lẹ̀ ọ̀rọ̀ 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 ọ̀rẹ́ dìjà. Oníṣègùn lónìí Jésù abánidáró ara rẹ̀ mú mi láradá mo gbọ́ ohùn ti Jésù. Ẹ̀lẹ́ o, ẹ rọra o. Arìnrìn àjò ni mí, oníwàásù sì ni mí pẹ̀lú. Ẹni tó láyìíká ẹ̀ ni mo fẹ́ rí. Ìyá wa Fíjàbí nù, wọ́n sì wà lórí àárẹ̀. Ṣé o sì? Éèlì, ẹ jẹ́ rí wọn. Ẹ fẹ́ rí wọn. Ẹ wọlé. Jésù, Jésù, Jésù.
pẹ̀lẹ́. ẹnlẹ́ pẹ̀lẹ́. bá kò gbé sọ́wọ́. jẹ́wọ́n mu díẹ̀ sí ẹmu dáadáa ni kò lè ṣiṣẹ́ lára yín ẹmu gbé sọ́wọ́. ẹ pẹ̀lẹ́. bó ni ṣe ń ṣe wọn bá. bí sì wọ́n ń ṣèyàn wọn jẹ́ wọ́n dùbúlẹ̀ ẹ pẹ̀lẹ́ ẹ dùbúlẹ̀. fi wọ́n lára balẹ̀ jẹ́ wọ́n sùn nígbà wọn ò bá fi jí ara wọn ò ti balẹ̀. ó dán lójú. ó dán lójú. Ìṣọ̀lá lórúkọ mi. Àmọ́ ẹ lè pè mí lóní wàásù. Iṣẹ́ ìránṣẹ́ ló gbé mi wá sínú ìlú. Ọmọlẹ́yìn Jésù ni ọ. Bẹ́ẹ̀ni. Kí wá ló sún ọ dé ewé àti egbò? Ọ̀tọ̀ làṣà, ọ̀tọ̀ lẹ̀sìn. Tewétegbò t'Olúwa ni. Ó sì dáa fún ìwúlò àwa ọmọ èèyàn. Oníkálukú wá lò fún nǹkan tó bá wù wọ́n. Níbo ló dé sí? Tí mo ṣe ń wọnú ìlú yín, lẹ̀mí Ọlọ́run darí mi sọ́dọ̀ yín. Ó dáa. Màá gbọ́ ọ láàyè láti wà ní àyíká ọ̀dọ̀ mi títí tí wàá fi parí iṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe. Kí èmi náà lè san ní ẹ̀san oore tó ṣe mí. Ẹ ṣeun ìyá wa. Ẹ ṣeun mo dúpẹ́. Adigun. Ọ̀bí. Mú oníwàásù lọ sí ibi tí ó máa wà títí tí ó fi padà. Tẹ̀lé. Ẹ ṣeun. Jésù Kristi. Jésù, Jésù, Jésù. Ọmọlẹ́yìn Jésù. Ojú ọlọ́kọ rẹ̀ kúbọ̀kúbọ̀. Ọmọdé burúkú ó wẹ̀yìn wọ̀. Kò máa pọ̀ jọ́ká lọ́lọ́wẹ́rẹ́ pani. Kò máa pọ̀ jọ́ká lọ́lọ́wẹ́rẹ́ pani. Fọwọ́ já sí yọ. Àjàgbé, kí wá ló dé? Mo retí ọ títí lọ́sẹ̀ tó kọjá. Olókùúwó tó jẹ mí wá ń rí ọ. Fìjàbí dákun Ọlọ́run fi bẹ̀ ọ́. Dákun torí Ọlọ́run. Sórí gbogbo àwọn oníbàárà mi tí mo lérò pé bẹ́ẹ̀ mo máa rówó gbà lọ́wọ́ wọn. Àwọn ni wọn ò fún mi. Mo gbìyànjú kí n sàn. Ó dà mo ti gbọ́. Ìgbà olóòwà kò wá báyìí. Màá rún tí n bá ti rúnṣẹ́ títí ọ̀la sọ. Ìfẹ́ kó dára ẹ lánàá. Ọjọ́ táwọn oníbàárà rẹ bá ti fún ọ lówó. Kó wá. Kò sí. Ọlọ́run á pọ́n ọ lé. Ojú ò ní tì ọ́. Inú mi dùn. Mo ní iwájú ojú sí ẹ ní kí n bèrè. Ó sì gan. Ọṣẹ yẹn. Ó dà. Ó sì. Jẹ́ tètè máa lọ. Fìjàbí èèyàn rí. Aláàánú tó fowó sàánú. Onínúure, oníwà ire, ọlọ́kàn ire ní Fìjàbí. Kódà ọ̀rẹ́ aráàlú ni pẹ̀lú.
Kí wàá ló ṣe akọ̀pẹ àti ìgbà tó fi di pé ìgbà ń gbé akọ̀pẹ ṣubú? Torí tí ò bá nídìí, ẹ̀ṣẹ̀ kan ìdédé ṣẹ́. Bẹ́ẹ̀ ni, eyín ọ̀rẹ́ mi bẹ́ sọ́rọ̀ dédé yọ sóko àlàdé. Ìjàmbá ló yọ eyín ẹ̀. Fọláwẹ́. Kí ló dé? A ní o má bínú. Ó sáré pé ẹ̀bẹ̀ náà ni mò ń bí ọ látòórọ̀. Ó kàn ń bẹ̀ mí látàárọ̀ náà ni. Àbí wọ̀ kọ́? Àbí wọ̀ tí mo mọ̀ kọ́? Ó sì tún máa ṣe irú ẹ̀ lọ́jọ́ mi. Àní kó o fi lè fa mi létí. Kí n fi fa ọ létí kí ni? Bẹ́ẹ̀ ni, mo ń ṣèlérí fún ọ pé n ò tún ní kúrò lọ́dọ̀ rẹ mọ́ láì dágbére. Ó dà, mo ti gbọ́. Ṣé ká. Ìyá mi. Ó wí fún mi pé ó máa kúrò ní. Ẹ má bínú ìyá mi. Ó dà. Bá mi lé. Ó dà ìyá mi. Ìyá mi o. Adunni. Ìyá mi. Wọ́ mi ní o má lọ rẹ̀ àmọ́ mo fẹ́ kó o ṣọ́ra ṣe jẹ́ n sọ ìtàn kékeré kan fún ẹ. Sórí ìyá tó bí ìyá mi ọmọ kan ló bí. Ṣùgbọ́n ìyá tó bí ìyá mi ọmọ kan náà làwọn náà bí. Ṣùgbọ́n ìyá mi wọ́n gbìyànjú títí láti pa ẹ̀gbọ́n ọlọ́mọkùnrin rẹ̀ àmọ́ pàbó ló já sí. Ìyá mi sọ fún mi ní pé nígbà tí wọ́n lóyún mi àwọn àti bàbá mi já títí wọ́n ja ìjà àdíjú nítorí ẹ̀gbọ́n ni wọ́n ṣe sọ mí ní FIJABÍ. Ṣó wá rí ìyá mi wá dàbí ọgbọ́n pé kí ni lọ́kàn kékeré. Wọ́n lérò pé tí n bá tètè lọ́kọ wọn ó bímọ màá sì lè ṣàbíamọ ọmọ púpọ̀. Wọ́n wá dàbí ọgbọ́n wọ́n ní kí n fi ọmọ ọ̀rẹ́ àwọn a sì fẹ́ra. Mo lóyún ẹ̀ mo sì bí ọ. Ní kété ńgbà tí mo bí ọ tán bàbá rẹ má kú. Kò wá sí ọgbọ́n tí mi ò dá láti fi ṣeré ìfẹ́ pẹ̀lú àwọn ọkùnrin míì àmọ́ oyún ò dúró ni. Ṣó wá rí gbogbo ìtàn tí mò ń sọ yìí Adunni. Ìyá mi. Mo fẹ́ kó mọ̀ wípé ní ọjọ́ kọjọ́ tí o bá lóyún mi ò ní gbà kó ṣe o máa bí ni. Nítorí ẹ̀ mo ṣe ń sọ fún ẹ wípé kó o ṣọ́ra ṣe. Ìyá mi, gbogbo ọ̀rọ̀ yín ló yé mi. N ò lè lóyún. Àti pé ọ̀rẹ́ lásán lèmi àti Fọláwẹ́. Mi sọ wípé kì í ṣọ̀rẹ́ lásán. Mo kàn jẹ́ kó mọ̀ wípé kó o ṣọ́ra ṣe. Adunni. Ìyá mi. Bó o bá lóyún kò ní gbà kó ṣe o. Pẹ̀lú gbogbo ìkìlọ̀ àtẹ̀jí rẹ̀ bẹ́ẹ̀ tí ìyá wa ṣe fún ọmọ ẹ̀ àṣà padà gbé adìyẹ ọlọ́mọ kan lọ. Gbà á ní ò gbà. Fọláwẹ́ ìyá mi mọ̀ ni mọ̀ sẹ́yìn aléwu ń bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kò sí nǹkan tó máa ṣe ìyàlẹ̀ lásán ni kò sí nǹkan kan. Ṣé n tó wá ń gbìyànjú àti sọ fún mi nísìnyí pé kò sí ní tí ó ṣe mí. Kò sí nǹkan tó máa ṣe ẹ́ mi ò ṣàlè rí kó tó ń lẹ́ẹ̀kì ni kò bẹ̀ sí i àti wípé káwọn bílálà àtàwọn kan pẹ́ẹ́pẹ́ òun láfi pé lórí ló ṣùgbọ́n. mo gbọ́. kíákíá pẹ̀lẹ́ dáadáa ló kò sí nǹkan tí ó ṣe ó dá mi lójú ló ìyá àgbà kan pẹ̀lẹ́ ìyá fomi tẹ̀. Pẹ̀lẹ́ bóni
pẹ̀lẹ́ báwo la rí jáde tẹ̀ máa lọ kó máa ká àwọn bí jálọ. Adunni sọ̀rọ̀ kí ló ṣe? Adunni wo mi kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Adunni sọ̀rọ̀ bá mi sọ̀rọ̀. Adunni kí ló ṣẹlẹ̀? Adunni ó ṣẹ́yún. Ẹ gbà mí o. Adunni ṣẹ́yún. Iná ọmọ jọ mi. Wo mi Adunni ẹ gbà mí. Adunni iná ọmọ jọ mi. Kẹ́mi bá mi o. Ẹ gbà mí. Adunni wọ́n ṣe báyìí fún mi. Adunni wọ́n ṣe báyìí fún mi. Wo mi. Iná ọmọ sì jọ mi. Fọlá rẹ̀ bá tẹ̀mí jẹ́. Adunni. Ọmọ nìyí, ọmọ ní dẹ, ikú ọmọ ní pa ìtàlẹ̀. Àdánwò burúkú ni kọ́mọ tójú òbí ẹ̀rọ ràn. Bẹ́ẹ̀ni. Ó máa ṣe ọ́. Mo ní o rọra máa tẹ̀ ẹ́. Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ẹ̀lẹ́ o, owó tí mo jẹ yín òun ni mo ní kí n wá san. Gbà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun oníwàásù, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun gan. Ẹ ṣé o, owó tí ẹ fún mi òun náà ni mo wá fi sanwó ìyá wa, ẹ ṣé mo dúpẹ́ o, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́ o, ilé ológo tẹ́ ẹ wá ń lépa kò máa ní bọ́ sọnù lọ́wọ́ yín. K'Olúwa wà pẹ̀lú yín ìyá wa, àlàáfíà ni fún yín. Ẹ ṣeun o, ẹ ṣé ìyá wa o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Oníwàásù, kí ló dé tó ń fún àwọn ènìyàn lówó láti wá fi owó yẹn san fún mi padà? Ara iṣẹ́ ìránṣẹ́ tí mo wá ṣe nínú ìlú iná. Iṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe nínú ìlú yìí láti fi bà ojú tèmi jẹ́. Wò ó Fìjàbí. Ó ṣe sí mẹ́dọ̀. Kó o yógun jà. Èmi mọ̀ pé èèyàn gidi ni ọ́. Èsè èèyàn burúkú. Àmọ́ iná ẹ̀san ní jó lọ́kàn rẹ tó fi ń hùwà báyìí. Fìjàbí, dákun, fìyèdénù, fìjà fọlọ́njà. Kò séwé kan tó bọ́ lára agi tẹ́lẹ́dùn àwòmọ̀ sí i. Bẹ́ẹ̀ ni alápàdúpẹ́ ó ní Olúwa wa, alápàdúpẹ́ ó ní Ọlọ́run ọba, alápàdúpẹ́ ó lélẹ́dùà tó dá wa. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó nídìí. Fìjàbí, mo mọ̀ pa bí àmọ́ ni ọ́ torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá òun ni mo ti gbọ́. Àmọ́ tó o bá sọ pé o fẹ́ mọ gbẹ̀san lọ nǹkan bàjẹ́. Takete mongorere aye ojú kọ́kọ́ mama fọ́
sẹ́. Ojú olóko rẹ̀ kúbọ̀kúbọ̀. Ọmọdé burúkú bójú ẹ̀. Ṣé kò tiẹ̀ mọ̀ bójú kọ́ lólúwẹ̀ wẹ́rẹ́ ń pa ni. Ojú olóko rẹ̀ kúbọ̀kúbọ̀. Ọmọdé burúkú ó wẹ̀yìn wọ̀. Kò máa pọ̀ jáká lálùwẹ̀rẹ̀ ń pa ni. Kò máa pọ̀ jáká lálùwẹ̀rẹ̀ ń pa ni. Pọ́wọ́ já sí yò, pọ́wọ́ já sí yò. Àgbẹ̀dẹ méje ohun ayé tọ̀run. Àyípadà bẹ̀rẹ̀ ayé á. Sọ́sọ́sọ́ lásán mi ò sọ́sọ́sọ́ lásán rere dòfà. Mo gòkè kọjá, mo gòkè kọjá ìwé. Ojú kókó mama fọ́. Mo dákẹ́ tí mo ń wo rere ayé. Para mo dákẹ́ tí mo ń wo rere ayé. Ojú kókó mama fọ́. Mama fọ́. Àgbọn sẹ́ ìkan mo dùn sẹ́. Ojú olóko rẹ̀ kúbọ̀kúbọ̀. Ọmọdé burúkú. Bá a bá dógùn dá tá a bá fowó gbè sílẹ̀ ọmọ wa fẹ́ jẹ ọmọ wa fẹ́ mu ògùn dá mi dé ó jì gántọ́gún mọ́dé èṣù ń gbẹ́bọ́ bẹ́ẹ̀ ni ọmọ fádà adíẹ́fù jamujamu tí ń jẹ́ mọ́ gírì lọ́gànjọ́ ìgbà tí wọ́n pín awó tán mo ní awó kù wọ́n níbo láwó kù sí mo ló kàjà káriwọ̀ mo ní awó tán mo ní awó kù wọ́n níbo ló kù sí mo ló kù sọ́wọ́ àwọn òkóṣù lé ọ̀rá wọ́n ní awó tán mo ló kù wọ́n níbo ló kù sí mo ló ká gbèdé wọn á sì mọ́ ọ̀rọ̀ lẹ̀kẹ̀ ògùn dá mi dé o ìyálẹ̀ mọ̀ wò lẹ́yìn ẹ̀yẹ ẹ̀ lẹ́yẹ mú ìpayà o mo mọ̀ pé bó lógún ọdún láyé bó lọ́gbọ̀n oṣù lókè èèpẹ̀ ìjọkíjọ tó o bá dé nílẹ̀ ni wọ́n padà dé èèyàn padà mo dé. ọ̀gùn dá mi dé o. ìgbòlógbò mi ti gbà lóhùn rẹ̀ ojú mi tọ́lẹ̀ ojú mi kọ́kọ́ èmi ọ̀gùn dá mo dé o. òjàlẹ̀ onílé kò tiẹ̀ lẹ́yìn alálẹ̀lẹ̀ yẹ gbọ́ omi jàjẹ́ ẹkúlẹ̀ yẹ jẹ́ ẹgbẹ́. kọ́kọ́rọ́ burúkú ni mi ti ń bẹ yín ajájẹ́ èmi làyà mọ́ká àti mú jẹyàn èmi tí mo bá lágbẹ̀dẹ jà tí mo tọ́ mo wúdà mo fẹ́ ìrì sọ́fà mo ń sọ kò ságbẹ̀dẹ ògùn dá ti dé o. alálẹ̀lẹ̀ yìí o ẹgbẹ́ ohun mi jàjẹ́ ẹkúlẹ̀ yìí o ẹgbẹ́ ohun mi jàjẹ́ gbogbo jẹ́kíjẹ́ yòówù kẹ́ ẹ ṣe máa kó bọ̀ lọ́dọ̀ mi òjò ní irọ́ etí ò ní fún
kódò mọ́ gbọ́rẹ́ bá a bá gbálẹ̀ tá a gbá ta àtọ̀là darí ẹ̀ sí o gbogbo rẹ̀ yòówù kẹ́ nílẹ̀ ẹ máa kó bọ̀ lọ́dọ̀ mi òkúta dé o ọdún títí ọdún wọn kọ́dún oṣù yìí títí oṣù òkóṣù lọ́nà ọmọ kékeré tó bá tètè ọdún títí wọn ò rí wọn lọ́rùn mo dé o. Àbíkẹ́ ọ̀rọ̀ ọjà ojoojúmọ́ àwọn àtọkọ ẹ̀ yìí ó yẹ ti dẹ̀ẹ́lẹ̀ díẹ̀ òkú ọdún mẹ́ta ẹ̀yìn méjèèjì ò ń ṣàdúrí sàárè mọ́. Àbámọ̀ tí mo kọ́ ṣe láyé mi ni pé mo fẹ́ dé sùúrù lọ́kọ. Ǹbá mọ̀ pé ewé ayúnilára lé pín ní ìbá má ti súnmọ́. Àbíkẹ́ ṣé ewé pín náà wá burú bọ̀ mi èèyàn ń fẹ̀sọ̀ já ni sùúrù lọ́ọ̀sì. Ṣé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ti wá padà rí? Ta ni? Ká sì máa wo ọkọ rẹ̀ tó ń wá lálẹ́ àná. Ọ̀nà máa mú ti pàdé rẹ̀ lánàá. Mo wí fún ọ pé kì í ṣàròwọ́. Ṣé o ṣe? Ó ṣe wá ṣe báwọn. Ibo? Ló ń bepo láláì ṣòṣà ládójú. Àbíkẹ́ ìyẹn ò ní mi nígbà ìnígbà rárá ni o ìnígbà kan mọ́ ọ̀rọ̀ kan mi fi ń fọ́kọ mi ṣeré o. Ọ̀dà o yí àtètè bomi fún ó ń wúkọ̀. Àbòsí pọ̀ ọ́kù àbòsí pọ̀ ọ́kù. Omi wá kó o fún un. Kásì ẹ̀ ń bọ̀ bomi ń bọ̀ o. Aládójúgo ò mú owó epo tó tó báyìí. Bomi wá o. Púpọ̀ ló mọ ti wá. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tẹ́ láì ṣàbẹ̀rẹ̀ Kásì òun ló wá gbà ló báyìí. Ẹ jọ̀ọ́ ojú mi ò lè tàn mí Kásì kan mú ìwé ẹ̀yìn rẹ̀ ẹ kí ló wá mú tó dúró sínú gbóǹbí lóru yìí tí ó wà lé àbí Kásì ilé ìṣọkọ mi mọ ẹ̀yìn rẹ̀ rẹ̀ aṣọ tó sì wọ̀ kúrò lé láàárọ̀ rẹ̀. Kásì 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 ó sì dá lóhùn Kásì Kásì ó sì dá lóhùn dákun èmi ló sí ọ o èmi ló sí ọ tó kàn tó wálé látòkò tó wá dúró sínú igbó lóru tó kọ̀yìn sílùú ṣé ò sí o. Kí ló dé tó ń wo sùúrù tó lè dá mi lóhùn? Ọ̀dà apẹ̀rẹ̀ ọwọ́ rẹ àtàdá ọwọ́ rẹ tó gbé lọ oko láàárọ̀ dà bó ló gbé sí? Ta ló gbà lọ́wọ́ rẹ? Kásì ṣé wọ́n kọ́ mò ń bá sọ̀rọ̀ ni ọ̀ sì dá lóhùn. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ já mọ́ ọ lọlé o járe lé o járe lé. FIJABI ẹ má ṣe má ro FIJABI abobiako FIJABI akọbìrì wàwà owó FIJABI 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 olùgbéyàn olùgbàbẹ olùgbèsè
ṣọ́ọ̀ṣùn ṣàràkọ̀rọ̀ yìí. Fíjàbí o, fíjàbí o, fíjàbí. Ẹ̀rọ fíjàbí. Fíjàbí dé, ó dé, àbò bí akọbìnrin wàwà wọ́wọ́, ìnagórí ní fojú tó tó. Fíjàbí ọmọ òkè tìrì máa wọ̀.